Wo lẹ lọ sí oko ọdẹ tẹ lọ dẹ̀gbẹ́ nǹkan bàmí wo ló ṣẹlẹ̀ níjọ́ náà tó já yín láyà. Allahu Akbar tó ọdẹ bọ́dẹ ròṣẹ́ bòròyà bọ́dẹ ròṣẹ́ bòròyà bọ́pẹ́ kò ní fún àgbẹ̀ jẹ kò tiẹ̀ ní fẹ́ni kẹ́kẹ́ jẹ ni. tó túmọ̀ sí pé kò í ṣàgbẹ̀ nìkan ni ò ní fún jẹ. gbogbo èèyàn ni ò ní fún jẹ bọ́ bá ro ìṣẹ́ ẹ̀gbọ́n ní ògùn igi ọgbà agbọ́n ọ̀tá gbogbo ẹ̀ ó ṣe. kí ló ṣẹlẹ̀ níjọ́ náà. ohun tó ṣẹlẹ̀ bí mo ṣe gbé ìbọn ni tí mo gbé ìbọn báyìí tí mo ń sá lọ tí mo ń lọ ìwọ lélẹ́yìí èwo lélẹ́yìí àṣẹ ìjímèrè níwà ń regi bọ̀ èmi tí mo gbé ìbọn lọ́wọ́ ìjímèrè níwà ń regi bọ̀ ní regi bọ̀ èwo lélẹ́yìí ńgbà tí ìjímèrè pọ́ọ́ ó di jù ú lẹ̀ mọ̀ pa ńgbà wọn pa á báyìí gbà lé ọ̀ká ló ṣubú sí mo lè dúró pa ọ̀ká ni mọ́ ọ̀ká ni fi lọ mo lè dúró pa á mọ́ torí ibi tí wọ́n fẹ́ ju kínní lọ gbà tó dìde hù báyìí iná ọ̀sà lọ́wọ́ àgbà máa pè yẹn lé àyà ajá mi jọ́ ní ohun tó ṣẹ̀ sí mi jọ́ ní ìlú. Ejò ńlá ni o ọ̀ká ni kì í ṣe olúfa o ẹ̀gbọ́n tí ọ̀ká bá tú ọ̀ká tẹ́ ẹ̀yin náà mọ̀ bí ṣe tó tí ò dúdú báyìí bí ẹ̀rú bà mí jọ́ ní ẹ o bọ́dẹ ẹ̀rù ṣẹ́ bòrò yà mo sì fẹ́ níbi tí ìtọ́sẹ̀ báyìí àìmọye agbọ́n bẹ́ẹ̀ lọ́n tamínì fìdí jáde ní dìde ní agbọ́n tamínì fìdí jáde ní dìde àìmọye ẹ̀gún lẹ́sẹ̀